e la mia moglie io va e cuccia me gli e cuccia me ta e capo soli e tu ni e tu va ne capendo lori e tu ni lo ni a leggiù pataki la tu ni gagadisci va o va la ini a leggiù va pataki lori e tu lo ni awani oluwo ti ile wo oba abrashid adewale akobi tiluwa arule olodumare alase lori gbogbo oja kabiyesi e kaabo sori eto kabeko kabiyesi e ku ise ilu e ku ko le da atẹmu si nigba te fe te lakata pe e fe lori ipo yi gẹgẹ bi oluwo tilu iwo ojú kan lè fi wọ ọba ń gbà ná pé ipò ọba báyìí ló yẹ kó rí ṣé nǹkan tẹ ẹrù ń gbà tẹ ẹ fẹ jọba lẹ bá ń gbà tẹ ẹ débẹ ní àbí nǹkan mi. Ọlọ́run ni màá yàyàn lọ́ba èèyàn ní mọ nǹkan tó wà ń bẹ àfìgbà tó bá débẹ̀ bí ọba débẹ̀ tó bá sì dúró tọ́lọ́run tó dúró tọ́lọ́run ló sì sùn mọ́ kì í sọ̀rọ̀ owó kọ́ ni wọ́n fi ń sọ̀ba ọba ni a fi ń sanwó ṣùgbọ́n méjèèjì náà bọ̀ lọ ara yóò bọ̀ náà kò sí kówó má dé tó ọba ti ń ṣe gẹ́gẹ́ bọ́ lọ́n ṣe fẹ́ ọ̀rọ̀ mùsùlùmí kọ́ yìí ọ̀rọ̀ kìrìsìtẹ́nì kọ́ yìí ọ̀rọ̀ ń pọ̀ jẹ́ babaláwo kọ́ yìí ọ̀rọ̀ ń pẹ́ gbogbo ń tọ́ máa ṣe ọlọ́run yóò máa tọ̀ sọ́la ẹ má fi ọlọ́run sọ pé wí kìrìsìtẹ́n àbí mùsùlùmí àbí babaláwo nítorí kò sí ti ọlọ́run máa sọ pé òun èèyàn lọ dá kìrìsìtẹ́nì lẹ èèyàn lọ dá ọba ti ń bẹ kó tó di pé kìrìsìtẹ́nì ti wà ọba ti ń bẹ kó tó di pé mùsùlùmí wà àbí kìrìsìtẹ́nì ń bẹ láyé dáfídì àbí láyé ibrahim ṣé mùsùlùmí ń bẹ so ọlọ́run náà ni sì wà pẹ̀lú so bẹ́ẹ̀ a kàn ń fi ọ̀rọ̀ wérọ̀ ni bẹ́ẹ̀ náà làwọn baba ńlá wa láyé àtijọ́ ọba ti ń bẹ ìyẹn ni ọlọ́run ọba ọba ìṣèyàn ọba kì í ṣe èèyàn ọlọ́run nìkan lọ́ba àwa kàn jẹ́ pé tó bá ń jọba lórí ilé ayé ọlọ́run kàn ní kó máa ṣe ojú òun gẹ́gẹ́ bí ẹrú ọlọ́run lórí ní ipò yẹn jó ibẹ tí mo fẹ́ jẹ́ kó jókòó nìyẹn tẹ bá ṣe kábíyèsí nìsín adéwálé kọ́ lẹ̀ ṣe kábíyèsí ipò yẹn lẹ̀ ṣe kábíyèsí ipò tí mo wà. àmì ẹ̀náwó díẹ̀ sí tó ti pẹ́ẹ́rẹ́ bẹ́ẹ̀. owó kẹ owó ìṣòwò wa nìyẹn owó kọ kí wàá ní. owó kọ ọ̀rọ̀ ń pọ̀ lọ́yàn ni o lè ná sẹ́yìn nǹkan kí sẹ́yìn o lè náwó débi ọba bó ṣe kó kéré mọ. o bó ṣe bó ń jẹun lójúmọ́ ó ń jẹun lójúmọ́ o sì ń mu o sì ń gun mọ́tò bó ṣe wù kó kéré mọ́ bí láìbù náà ṣe rí náà nìyẹn pé mi ṣe mú nígbà tí ń dọba nù kì í ṣe pé àìnáwó nànà kó akátá yes tó bá wọn nǹkan tó tọ kì í ṣe kọ ọmọ ọfẹ lọ ní sùúrù bàbá yìí ọfẹ wáṣẹ lọ nísìn ṣé ò ní wọ mọ́tò débẹ̀ ṣé ò ní sanwó fún mọ́tò àbí ò ní rí pónú mọ́tò àwọn owó wa bá ń kọ tí ń pè yàn níbo òkè ń pè ń sọ mẹ ọsẹ ń kówó káàkiri ọ̀ ń kówó vélé ń kówó vélé báyẹn kọ tó bá ti jọba tọlọ́n bá sì ti yàn ọ́ lórí adé láti lè wá ò nídìí láti máa jáyà ibi tó dé àdúrà gan ò ṣe sádùá ni wàá máa gbà. àdúrà ni mo gbà. ọlọ́run tọlọ́n fẹ́ ni màá ṣẹ̀ o àdúrà ṣe bá àdúrà àwọn èèyàn kí ni àdúrà jẹ́ àdúrà bí ìgbà tó ń sọ fọlọ́run pé tí mò ń fẹ́ yìí so wàá lè dictate fọlọ́run ọlọ́run ò ṣe ò lè you cannot tell God kọ́ ọmọ yẹn bọ nítorí wọn bẹ ọlọ́run ni ó sọ fún wa pé ẹ̀mí tí ń bẹ nù ẹni tí ń lù ọ fún ni. tí ó sì rí bẹ́ẹ̀. ẹ gbọ́ jẹ́jẹ́ nu èyí tí wọ́n ń sọ fọlọ́run mo fẹ́ di báyìí bọ́lọ́run ọ̀yàn ọlọ́ba ó pè rẹ̀ lọ́ba bọ́lọ́run ọ̀yàn olólówó so o lè di bọ́lọ́run ọ̀yàn tálíkà ò lè di tálíkà. ẹ ṣeun kábíyèsí ẹ jẹ́ aṣàkójú náà bẹ̀rẹ̀ náà àwọn èèyàn ròyìn ni wípé ń ṣiṣẹ́ láàrin bí iṣẹ́ ọ̀nà láti ìlú kan dé míì láti láàrin ìgboro ìlú pápá jùlọ ìgbà tí ẹ ti ẹtú ìlú tù ẹ jẹ ti ẹjá fìmúlẹ̀ káṣọ̀ ọ̀dẹ̀ bá àwọn ọṣẹ́ tẹ̀ ṣe ìbúlẹ̀ ti rówó tẹ̀ ti ṣe
ni bo ba ti joba to ba ti wa o wa wa iru wa olodun lo kini wo lo nje mo eyin ma wo olodun eyin na le so fun kini wo lo eyin na le so aha wo olodun ni pe olodun le ru wa ai tun se mo olodun bo lo se ye ah iwo ni igbe igbesi aye ru olodun in lo fi di eru olodun ṣugbọn olodun loko seru olodun le ru gbogbo wa lodo ah ah ase oyeda olodun ni jeun nitori ta ni fi jeun nje man to de tolohun fi jeun ki lo de tolohun isun kilode ti lo party kilode ti baye ti o ni yawo eh itori ti yin ni itori ti wa ni oju ti ene to fi babalawo tin sun to fi sigbekele oju ti en ti o fi pastor to fi sigbekele oju ti en to ba to fi afa ti o ku ti o bonu plane to ni le ti o ni le to ni to ni le reach e oju ti nítorí pé bọ́lọ̀ ń ṣe jẹ́ ẹrú wa ni pé òun lòun ò ní jẹun nítorí tí bá ń jẹun lọ tí gbogbo èèyàn ayé wa ń pè é ṣó yóò lè dá wa lóhùn tó bá ń sùn ìwọ gbé kò lọ ká ní ọgbẹ́ gbogbo dìde ayé lọ́wọ́ kọ wá gbé kò lọ ká ní kò gbé lọ́bẹ̀ o títí dọ̀túnla títí dọjọ́ mẹ́rin títí dọ̀sẹ̀ kan ká wá wò bó yóò lè gbé lọ. Bọ́ bá ti gbé lọ báyìí tọ́ bá ti sùn lẹ́ẹ̀kan báyìí yóò bá bọ́lẹ̀ pẹ́ gbogbo ilé ayé lọ́fọ̀ọ́ nọ́ńbọ̀ àníyàn náà ni mò ń bọ̀ mò ń ṣàlàyé ni àti bí pẹlẹbẹ lèèyàn ti mọ́mọ́ ọ̀lẹ́ jẹ nígbà tó bá rọ́lọ́run tó ń ṣe gbogbo nǹkan yìí tó jẹ́ pé fún mi fìlà ta ló mu wá ta lẹ rú mi tí n bá ní fún mi lómi ńkọ ọ sáré lọ ṣe púpọ̀ ẹ̀ ló ṣe ń tọrọ lọ́wọ́ náà ta ni wọ́n ń ṣẹ́rù ojó kò báyìí ò ń tọrọ nǹkan ta ló mu wá ẹni tó mu wá lẹ́rù bẹ́ẹ̀ ni mi bá dọmọ ọ̀dọ́ ní mo lọ́mọ ọ̀dọ́ nínú ilé nísìn tí mo pè é tí mo ní ọyá fún mi lómi o fún mi lóúnjẹ o ta ni ọ sáré lọ sí bọ́ọ̀ náà la ṣe ń tọrọ lọ́wọ́ ọlọ́run tẹ́pọ̀ ni ọ̀wà máa wá káàkiri ibi tọ́ bá fi sí bó ṣe pàṣẹ gan ọlọ́pàá òun náà ló provide ẹ̀ tọ́nà táì ṣe yìí náà kọ́ ẹ̀hún náà ni ó wàá sọ pé tó bá ti dé ipò yìí tọ́ ọmọ ipò yìí gẹ́gẹ́ bí ipò ọlọ́run ọba lórí ilé ayé tọ́ ọmọ pé wọ́n ló ń ṣojú ọlọ́run ọba lórí ilé ayé gbogbo òwà rẹ ò lè jọlọ́run ṣùgbọ́n gbogbo òwà rẹ ó try bí àwọn èèyàn ó ṣe máa rí ọ gẹ́gẹ́ bí ẹni tí ó ń ṣojú ọlọ́run nbọ ọlọ́run wá pè ọlọ́ba ọba ló ń ṣojú ọlọ́run ọba nìkan gbogbo ọba ṣùgbọ́n àìmọ́ òní wọn ò fi mọ̀ ẹ́ pé tọ́ba bá ti ọba ni ó jẹ́ ẹrú ìlú nbọ ọba ti jẹ́ ẹrú ìlú ìlú náà wà á mọ̀ ṣe kí ni. ọyìn torí pọ́ ló ń jẹ́ ẹrú gbogbo ayé ẹni gbogbo ayé fi di ẹrú ọlọ́run. Àìkòkò sí kọ́ máa rí bẹ́ẹ̀ nítorí ìwọ́tọ̀ọ́ba ti jẹ́ kó o tó lè dolórí ọgbọ́dọ̀ jẹ́ kí ni. Ọgbọ́dọ̀ jẹ́ ọmọ ọ̀dọ́. Ọgbọ́dọ̀ jẹ́ ọmọ nígbà ọba jọmọ ọ̀dọ́ dáadáa ó jẹ́ ìwọ ló jò lórí dáadáa ìwọ́tọ̀ jọmọ ọ̀dọ́ tó yọlẹ̀ ọmọ ọ̀lẹ́ ọmọ ọ̀dọ́ náà ni wọ́n fi ìwọ kọ́ ló jò lórí so you must serve. So nípò yìí tó bá ti wà nípò ayé ọlọ́run lórí ilé ayé nítorí bí gangan ni ilé ọlọ́run yes àwọn èèyàn ọ̀mọ́ tẹ́lẹ̀ ni ààfin ẹnìkan ibẹ̀ ni ilé ọlọ́run lórí ilé ayé torí ẹ̀ ni ò fi gbọ́dọ̀ sóòṣà ń bẹ̀ ètòrí ẹ̀ ni ibẹ̀ fi gbọ́dọ̀ mọ́ nítorí pé ọba ìpé méjì láàfin tó ṣá bá ti wà láàfin tí ẹ̀ ń lọ forí balẹ̀ fún tí wọn wá kí ọ ọba ti pé méjì nù. Ẹ̀sùn kábíyèsí ẹ̀ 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 jáwọ́ àwọn kankan láìpẹ́ ilẹ̀ ṣe
ojo bi adota du ben ti no bo be yin si do ti won wa ba yi o won wa ba yin du eh sugbon ko to dasi ko kabiyesi imura yin njo mi na ben ya ba wo yin wa wo pe ben ya ba ta ni bi e wa ba da nisi sugbon awon kan ta mo ri bi ke wo ko tu si sare ke ba dele lori ni sara re se olodun na igba to ba se eh iru ko ti mo wa e igba to ba de be wa wa be si ni nto ba banle ti o ba da wa ma fe satunse ni ko tu wo na je kin so pe ko tu wiwo ye ohun ni kini ohun ni pe a fi soro ni so jojumo le rin mi ti mo wo court nto yin bo npe ni you are making the statement that means a lot to je pe nta fi so ni pe ki awon eyan ko ninu kini nto I court yen ki lo mi olaju e kuro ninu okunkun e kuro ninu ailaju te wa nitori yo bo ti laju ah e laju ni e se nbo orisa ti se pe nto ye ka ma se fun awon to ti lo ti won se nkan gidi laye atijo ki lo ye ka ma se karanti won ka sodun won iba won ma ran ti awo lowo ni gbogbo won ran ti Lincoln won se St Patrick's Day ni won se Christmas iran ti ke yan de sodun e ja sodun a le sodun ogun a le sodun sago a le sodun sugbon bibo yo ba e se nbo isa bibo ma gbo ogun n to se ada laye igba tawon eyan o ti ma kankan se alagbede lo abalagbede ko sugbon talent e tayo ogbon ti e tayo awon eyan gba yen alagbede to wa je ohun si ada ada to se in la fi so pe kini in la fi so di la fi so lu sa o sa ngba mi elomi o ni en to ri sada se ko si en to ri sada mo nisin tawon eyan o fi di o sa mo te n bo nisin awon ti a se camera te fi record fóònù tí ẹni tó ń bá sọ̀rọ̀ kò sí níbi báyìí o amẹ́ríkà lọ wa àwọn tí wọ́n ṣe báàlù tí wọ́n ń fò lójú ọ̀run kí ló dé láwọn odò sàmọ́ ní sí ìgbà wo ni àwọn tí wọ́n ń ṣe nǹkan tójú ò rí ìgbà wo ni wọn ò tójú ò sàmọ́. Torí inú gbogbo àwọn ọba náà ti ń tiẹ̀ yàtọ̀ torí bẹ́ẹ̀ yẹn bá wọ̀ ní ìsẹ̀yìn yóò rí pé àwọn ọba tí mo ní irú tẹ́lẹ̀ ní ìyókò. Role model and achievers award. Emi ọmọ ofin ti wọn o emi o le mọni ọgbọn mo to bi n se o to mi n se afẹ aye o le pọ ju bẹẹ lọ bọ pọ ju bẹẹ lọ bọ bá wù mí bọ bá wù mí máa jẹ ọ pọ ju bẹẹ lọ bọ bá wù mí máa jẹ ọ kéré ẹyìn sì ní fa. Ẹ ẹ sọ fún mi pé ibi bẹẹ ṣe bí kẹ́ni ẹ rán ṣe lè da bá yàbí ọ̀dà ọ̀dà yóò mọ ẹ ṣe ìṣọ yóò láìkí àbọ̀ láìkí bí mo ṣe wá ẹni mo ṣe ń fa dáadáa ìṣọ láìkí àbí inú ń bí ọ inú òbí mi ẹni náà bá bí ọ ṣé kí ló dé tọ̀ ń béèrè rẹ. Ìbéèrè mi náà ẹwọ mo ṣe ń fa o ẹnu ẹ dùn àbí mo ń sakọ nínú akọ mi gbà mí máa bí àwọn èèyàn nu aláwọ ìyẹn lọ́ se ọ̀dà bá mi sọ fún mi inú ìwé wo ni a kọ sí àbí inú ìta wo lo ti gbọ àbí nínú ìwé òfin wo lọ wà torí bẹ́ẹ̀ fẹ́ kó yàtọ̀ náà ẹ tiẹ̀ sọ fún mi níbi tí bàbá yìí níbi tí ìwọ ti gbọ òfin níbo ni a kọ sí àbí kí ni nǹkan náà tí wọ́n fi ní irun bọ̀ ó sọ túmọ̀ rẹ̀ fún wa ni. Ẹ kí lẹ kì í fi ṣe. Adéwọlé ni mí mo ti ń rún gbọ̀n tipẹ́ kí n tó dọ́ọ́ṣe dédé orí ọba ṣé ẹ sọ pé ọbẹ̀ yìí nírùngbọ̀n ni àní ṣé ẹ lọ́bẹ̀ yìí nírùngbọ̀n. kọ́tọ́ ni bẹ́ẹ̀ lọ́ba ṣé ẹ lọ́bẹ̀ yìí nírùngbọ̀n mo bá bí ọ. táwọn èèyàn sọ nu pé ẹ wà wọ́n bá wọ́n rí. kí ló dé tí wọ́n ní wọ́n yìí nírùngbọ̀n ni. ẹ̀mí ò mọ ẹ̀yin náà lẹ́yìn. gbogbo àwọn àhesọ àti àwọn intẹ́pẹ̀ meat and superstitions. àwọn èèyàn ti rò pé bóyá gbẹ̀tẹ̀ ìjọba tẹ́ ẹ gbé fún wọn. so meat and meat and superstitions àwọn nǹkan tí ò sí mbẹ tó dùn ògbélé ọmọ ọba lọwọ tẹ ń mú wọnú ọba ọba ìṣèyàn ọba kankan gbọdọ máa bọ òrìṣà ọba kankan nítorí àwa lọlọrun òòṣà èèyàn gangan lọlọrun òòṣà ká tó wá sọ pé ọba ifá ẹ lè máa ṣe àjọ̀dún ẹ̀ k
ke ma ranti e nitori npe ka won woli atawon afa ke to de ti an wo se ifa la wa ti ko ma nlo bo iran se ni fa o ke se onu soju olodun lori ile aye a ifa gangan baba afa orun mi la to ba de waju mi nisin ki lo mo ti o se o man ti orun mi lo se to ba de waju oba ya gege bi yoruba to je mo n bi oni mi yoruba to je enu itangan orun mi la gangan to je onifa to ba fe wa dafa fo ba to ba ran se pe kini yo se n bo ba di waju oba so fun ara wo iwo ni ko omo o ye ko omo ah o lo se ah o se lu yo ko pe o omo oba le omo ilu le bi omo ilu ni o toba okay toba wa jo ni fanisi toba jo nfa okay ja ti epe o lo nfa emi so nfa eh ja ti epe o baba lawo mi se baba lawo oya wa da fa fun mi nbo ba ko de koko so n to si eh ke lo se nbo ba da fi o le waju oba ti o ni ki oba ti o ni se kini yo ki oba eh ki bo ni o se ki so fun mi bo se ki mi toba je baba lawo so fun mi bo se ki mi awon baba lawo lo mo baba lawo debi ti oba do bale yo ko ti e gbodo mo do bale ta lo bi ti o ba lo bale ta yin bo ni ati bi nbo lo ti rogun esin nbo ta ni ani to ba de bi o do do ba oni do bale o do bale ni ko ja won gbe ku mi yo jade ni ko ku bi eh awo o ra ba finu awon ara ba finu eh en le jade ni skia kia o ya ase lasan mo ni lati pa o ya jade lo ba ti o baba lo o ko ni lo bo o di famo kini mo ni die fun o ba fe orun mi la se orun mi la baba fa nigba ti o mu ifa wa gan to ba de waju oba to ba fe wa da fa yo do bale nbo lo mo ti o tun do si ko ni wa joko ni bi ko ni joko lo ya apere ni ile le nbe mi o joko si ti o da fa re eh en ti wa ndo bale fun mi ngba mo jo so ye ke mi ma bo ngba mẹ mo n bi ọ lere o o si ẹ o sa kankan to ju ọba lọ ọba ló ba lórí gbogbo nǹkan àti lórí òòsa nítorí ọlọ́run ló dá ilẹ̀ ọ̀run òun ayé èmi tí mò ń sojú ọlọ́run ó ti fún mi ní agbára gbogbo ọba ni èmi nìkan kọ́ mo kàn máa ń sọ pé mi ni pọ̀ àìmọ̀ àìmọ̀ kan fún àwọn ọba yòókù ká tètè gbọ́n tí mò ń sọ kí a tètè dá iyì ọba kí a dá padà kí a má máa wà lábẹ́ nkankan nítorí àṣẹ tí ń bẹ lẹ́nu wọn kó lè bá a padà síbẹ̀ kí wọ́n ní ìgboyà kí wọ́n ní ọkàn kí a mọ̀ pé àṣẹ ọlọ́run òun làṣẹ ọba àṣẹ ọba òun làṣẹ ọlọ́run téèyàn ò bá ti mọ̀ ìyá ọmọ jẹ́ ọ̀rọ̀ owó kọ́ ó lè máa wówó káàkiri kọ́ máa ṣẹrú owó káàkiri ọba ò nídìí àti ṣẹrú owó owó ni máa ń ṣẹrú ọba. Gbogbo ìgbà tó bàbá bẹ́ẹ̀ jáde tìlù ti fọ́ ni. Bẹ́ẹ̀ àwọn àwòrán yìí kan ti ẹ̀ wà tá a rí nínú fọ́nrán táwọn èèyàn tẹ̀lé ni tẹ́lẹ̀ tí wọ́n lùlù tí wọ́n tọ́jú tí wọ́n bá sì lùlù bá wọ́n mọ̀ kí lù wọ́n mọ̀ kí ọba ni kò lè bóde ni ẹ̀kọ́ ń bẹ̀ kábíyèsí sáré ó kì í wónú. Ìṣẹ̀lẹ̀ pé béèyàn bá fẹ́ parọ́ kò sì kọ́ máa kí wọ́n bá fẹ́ báyàn jẹ kí wọ́n bá mọ̀ pé nǹkan tuntun lélẹ́yìí pé wá tí ò sì yé wọn nǹkan míì ni wọ́n sọ. Tani òde bóde. Ẹ̀wọ́ lọ wo lọ tún kínní wò tó bá wò dáadáa wà ní pàǹjoyè tiwa ni ibi àfin bíbá ìlà wa tí a lọ wá kọ́ọ̀tì kílípù ẹni tí ọba ti ṣe nǹkan wọ́n kà lọ wọ́n lọ yọ nǹkan kan kó wàá dẹ̀ rí pé tó o bá wo inú fídíò yẹn wàá rẹ ni tó ti ewé ti ń bẹ lórí ní ń bẹ níbi fìlà ẹ̀ tí èèyàn bá rẹwé lórí èèyàn níbi fìlà kí ló mìnì nílẹ̀ yóò bá ń joyè ni ìyẹn ò nípa ń joyè ń jọyìn ẹ sì tún rí máa gbọ́ o sì tún rí ọlọ́pàá níbẹ̀ nínú kinní yẹn èèyàn méjì tẹ́rì ń bẹ̀ ni a sì ń jó èmi ọba tí mo máa jó ni mí nígbà tá a ti máa wá gbọ́ se n gbà mọ n náwó kí lọ mọ tí mò ń ṣe. Náà la bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ́wọ́ yín. Mo ń sọ̀rọ̀ fọlọ́run lókè ni. Láàrin gbogbo èrò. Bí mo ṣe máa ń gbà ń bí ọlọ́run bá ti kọ sí mi ni n ó ti fọlọ́run bá ti ń bá mi sọ̀rọ̀ ibẹ̀ ni n ó ti máa ṣe. Nígbà tó ẹ pò ń lónìí mi. Ṣé àárín àtàárín gbogbo èrò ta ló ní gbogbo èrò.
so ngba ta de emi njo nto wo nlu ini ma lu ilu wo la won lu si ma lu emi o ma ba ja ah bo ba ma ilu ko ilu o nlu ni lu mi ti a ma lu ju ilu ogun ilu ote lo olu elu lu eyo ba ya yin won se je yoruba ni ngba te so omo ibomi e se yibo e be ko agba lowo yi eyin na ba jo si ju ote njo na e ba ba so ka ba se ja ba te ba lulu te mi si ma jo ìwọ̀n ni jo ejojo sílu ejo sílu ọ̀tẹ̀ ìgbàwọ̀n bá ní ẹnìkan ìbọ́ bá jà ìrọ́ ìrọ́ lẹ̀ ń pa nílẹ̀ yìí o gbogbo olùtọ́ bá ti lè bóde ìtí ọba sọ ìgbà mo ń joyè lọ tó sì jẹ́ pé oyè ẹnìkan lágbà tá n fẹ́ lómi agboyè ó wà níwájú ilé olúwẹ̀ lẹ́lọ ìlàyé èmi ọlọ́run ọba rí mi adé orí mi mo sì fi ṣe lẹ́rìí iwájú ilé wọn lọ wájú ilé ẹnìkan láti lọ máa ṣe àǹfààní lè báwọn yẹn láti lọ irọ́ ni wọ́n ń pa wọn ò lè má parọ́ ìmọ̀ bí a ṣe bí ẹgbẹ́ wọn rò pé àwọn lè bà mí jẹ ni bí a ṣe ṣe tó dáadáa ariwo ta ni ń pa ariwo olúwo ni ǹjẹ́ wọ́n pa ariwo mi ní ọdún mẹ́ta sẹ́yìn tí ìjòkó tí orúkọ yìí ò tí ì padà sókè. tí a bá ti ń pariwo ẹ tá ń ṣe gbogbo ẹ orúkọ mi ni ó dáa orúkọ mi lọ dáa orúkọ tó bá dáa mọ̀ wò pé dáadáa ni wọ́n fẹ́ sọ pé tó o bá ti ga mọ̀ wò pé dáadáa ni wọ́n mọ̀ sọ pé ní gbogbo nítorí sórí gbogbo nǹkan tí màá sọ̀yàn di gíga téèyàn fi máa ń bọ̀ bá ga ó ti dòkè nǹkan kan ló mú ọ tó o fi wà lókè ǹjọ́ mẹ́tí máa mú ọ wà lókè ọ̀tá ni ó ni yóò di ọ ọwọ́ wọn àtẹsẹ̀ wọn àtòrí wọn ni wọ́n èrò ọ ọmọ ẹ̀pọ̀ àwọn ọ̀tá lẹ́rú ọ̀tá sì ló ń jẹ tó o bá ti ní o ì ṣèyàn tó o bá ti ní o ti kúnú o àwọn ọ̀tá ni wọ́n jẹ́ àyàkàsọ mi àti gbogbo òkúta tí mo dúró lé. gẹ́gẹ́ bí o bàbá ẹ̀ lọ́ta lọ. a mọ gbọ́dọ̀ ni bó o lọ ṣe ga tó o lọ tó o lọ lọ́ta kí lo ìga tó o bá kí lo fi ga. ṣàlàyé rẹ náà. oyè ọ̀tá lọ wa ọ̀tá lèèyàn máa tẹ̀ mọ́lẹ̀ lèèyàn fi máa ga gbogbo ohun tó fi ga ní tàpátá fi dúró àbọ̀ wo páànù tó wà lókè tó jẹ́ góńgólé àwọn ọ̀rẹ́ rẹ ní sìmẹ́ǹtì. ọ̀tá rẹ̀ ní ọ́. ọ̀tá rẹ̀ ní ọ̀ṣùgbọ́n àwọn ọ̀tá rẹ̀ ló fi ni ló dúró lé lórí ọwọ́ gbọ́dọ̀ máa tọ̀ọ̀bá ti lọ́ta a jẹ́ pé sìmẹ́ǹtì rẹ kò sí kọ́ mọ́ wọn week o ní ìdí ọ̀tá tí ọmọ mú ọ dúró bí wọ́n bá sì ṣe ga tó bẹ́ẹ̀ ni wọn náà mọ ga tó tí wọ́n bá tún ti ga sí o ní ìdí ọ̀tá ọ̀tá ló ń jẹ oúnjẹ sí lọ́ta tó o bá róúnjẹ jẹ tébí bá ń pọ̀ kò sí kọ́ ọmọ kú o. kábíyèsí òfin pẹ́kọ́ bá ọmọ sòsè tí ẹ ló wà káàkiri ilẹ̀ nígbà tó sì wà bẹ́ẹ̀ náà. kọ́ ọba bọ́ sòsè lù ọba máa ń sòsè lù wọn yìí kàn án lè gbé sójú ni. ọba máa ń sòsè wọn yìí lè gbé sójú ni. ẹ̀yin ń kọ́. kò sí bó o ṣe ní sòrò kò sí bó o ṣe ní fi ibì kan. ìbúlẹ̀ fi ìsìn. tó o bá rí ibì kan tó yẹ kó ní ọ jẹ́ dáadáa fáwọn ọmọ ẹ̀ tàbí fún nǹkan tó o fẹ́ fún ìlú ẹ̀ kò sí kọ́ ọ mọ́ fi sí bẹ́ẹ̀. ìbúlẹ̀ yìí fi sí. ẹ ń ṣe sọ fún wa bí mo fi sí. àmọ́ ẹ súnmọ́ ìjọba. gbogbo ìjọba tó bá bọ́ bẹ́ẹ̀ ni mo gbọ́dọ̀ súnmọ́ kò sí tí máa olórí nìyẹn. nínú ìjọba gómìnà àtẹgbẹ́ òṣèlú apc ìbúlẹ̀ súnmọ́ máa gbọ́ olórí ló gbọ́dọ̀ súnmọ́ àtẹgbẹ́ olórí ẹgbẹ́kẹgbẹ́ tó bá débẹ̀ ẹgbẹ́kẹgbẹ́ tó bá ti jẹ́ olórí nígbà yẹn nǹkan kan lọ́sọ̀dọ̀rí kìí ṣe ọlọ́run lọ́sọ̀dọ̀rí bí labour party tó bá di gómìnà lọ́la mo gbọdọ ṣe kíni nítorí orí nìyẹn abọ́gọ́ bí pdp bí apc tó bá ti dorí kò sí tó máa mú òyìn adorí jọ lọ́hún lọ it is the same thing tí mo máa ń sọ fáwọn olóṣèlú pé tẹ́ ẹ bá ti dorí ìwọ pdp bá apc ṣe kì í ṣe dandan kọ́ join party wọn
lo ba olori yen se ko wa ma fi to olori yen ko ma fi toro fun aye ti e na pe ori to so eni di o wo lohun eh imi na fe di ni to ba se ti to olori ko da o le ma do olori kabisi ko to di pe a ku olori eto yi be to di pe a danu a wa ko eto igunle gege bi kini yato ti n be laarin Abdulrasheed Adewale Akabi ati oba Abdulrasheed Adewale yato n benbe nitori nigba mo je Abdulrasheed Adewale Akabi mi ti ijoba ṣugbọn ti mo le ṣe nile aye and that is ni Canada e lo Google e Prince Adewale Akabi wins. I won the best emi mo gba the best award among the blacks in Canada, one we need Black Canadian Awards given to me by the Prime Minister. Eh? Black Canadian for role model and achievers. And it's in one day. Ti won le se kini? Only piece of coaching. Am coaching. At the end to ti se kan to achieve. E se nkan bi ifi. Eyin eyan wa lati bi iseju die lati n foro jomi to ro oro pelu Kabiyesi. Oba Abdulrasheed Adewale Akabi telu kini oluwo ti gbogbo le wo Kabiyesi ajinde arawo je loruko gbogbo awon ti ajo sisepo lori eto Kabenko loni Tunde Bola Titolu ko temi owo le mo pa e ni pa mi o ti jo mejo